Kile wa? Bread no. Bread it e mun sun. Kilo kilo ta ji won bread. Se normal. Bread it e fi sinu. Bread it e fi sinu bag yen o ye mu jade. Se ya were ni. Ya e de so ko hun wa bread. E mo ke mo ri pe mu. Bo se wa ko de bread yen o ko juice nu bag. Bread yen lo ko juice nu bag. Oya ki join it. Abe ya we. Ada tu so pai. E wa bi, e wa bi. E wa bi. Ada oya kula si ben. E kula si ben. E kula si ben, e kula si ben. E kula si ben. E kula si ben, se ya were ni. Ti mo se duro ti mo fe la be lowo yin. Ta se wo ko de. Mo yin gbe bag yen sile. Se yin gan su ni. Won ti mu bread, won ti mu sinu bag. Mo se fe pe mi oduwa. Ta ba paro mo le se yin le se. Eh, ẹ dákẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi rẹ sọ tán. Ìgbà tí ẹni wọ́n bèèrè pé wọ́n tún wá láwọn fẹ́ra búrẹ́dì, ìyá yìí wá ń wá búrẹ́dì yẹn. Ìyá yẹn wá ń wá ẹni sùúrù, ìyá yẹn wá sọ pé ẹnìkan tó wá bìbà tó lọ ló mú búrẹ́dì yẹn. Mo wẹ́sọ̀ ẹ̀ kan sọ̀rọ̀ fáwọn tí mo sínú báàgì, wọn tún sọ̀rọ̀. Ṣé ẹ yá wèrè ni? Ẹ kọ́ sí lọ sí ìbàjẹ́.